ọmọkọ́mọ tó bá fòrò ẹ̀mí mi nínú yín ó máa lọ tẹ́ ẹ̀mí lọ́rùn ni o. Ọlọ́run jogún ọmọ fún yín o. Bẹ́ẹ̀ ni torí ẹ̀ náà lọ ṣe ń pè mí ní ọmọ borí owó. láti bo. kẹrí láti ọ̀dọ̀ ìyá wa Adéṣẹwà láti wá. mo mọ Adéṣẹwà ìyá yẹn. ẹ mọ. Ọlọ́run ṣe o. ìgbà tí mo ṣe wọlé gangan sórí ara mi mo jà bá mi lọ. You are a disappointment. No, Dad. O lọ sí America for so many years. Wọ́n wá deport ẹ. O gbé kankan wá sílé. I came with something, Dad. Ṣé bá dùn báyìí? Olú ọmọ dojú tì yín. Òfo ló mú dé. Ikùn ló rù dé. Ìgbà pítórè. Ikùn rẹ̀ bí ìgbà títí. Jáde rẹ̀. Yeah, ọ̀rẹ́, ó dẹ̀ wọ Versace, you rockin' Versace, your mom is suffering olóṣì. Gbọ́dọ̀ kí ló wọ ọkọ̀ sósì rẹ̀ fún. Kí lẹ̀ wá? Ṣó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe yẹn president? Nígbà tẹ́ máa kú òǹlé, ẹ yọ kúrò. Ẹ wá ń sábọ̀ ní whatever sọ̀rọ̀ tẹ́tẹ́ ń sábọ̀. Ẹ fi gbogbo wálẹ̀. Adẹ̀bá yín ṣe meeting. Ẹ lè máa settle gbogbo local government. Ẹ máa settle gbogbo constituency. Ṣé kò yẹ kẹ́ ti settle wa? Ẹ mọ ọmọ tẹ́ ẹ bí o. Nígbà. Ẹ ti gbọ́jọ́ òkú. You feel it? Dende. Ọmọ ìyá mi kú ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́pàá náà sọ. Irọ́ mo fẹ́ bó wa méjèèjì papọ̀ ni wọ́n ní drum ni wá wọ́n ti fi drum gbé owó wa bọ̀ wá. Inú àgbá omi ikú o. Wèrè go.